Ready? Mm-hmm. Tape rolling. Yep. Action. So, if I fell fear, no be sessing, I might be no. Net in yana and in se ge. Amina and in. Amio kuku. Amiele ye. O makbe. And the kama agboro iti yo bai tusile. Bi ere bi awada. Ala ntakon. O de taukon. O ta di oju akpatati ane mama ansala le aliwasan. To sa pamansi. Ifa wa jyan la emale. Tori ele na ala wajo wajo ni. Fe ibi anabi wale. O nangpe ni senti yo. Ibe ni olon. Awon e nyan. Olon wa fi arinyan jinyan. Sa ane awon ota anabi. Motu kambe. Ibe nye lolon ti wa alaka ifa. Mo so fun yin nipa ti Ruben odo daddy e lo ti gba mi tori pe o da oju so iyawo daddy re keke o si ba se toto meleto o ba sa keke lu jeje o ti ye yin e ma ba nla awe je inu awe lawa mo nso le kan boya net ji e gbo boya ko ji e gbo pe eyin obirin te ti nda na sari lati beri awe e mama fi la da bala da je e lo wa suru kan bi abarosu lola otan la atunu ba abarosu lola atunu saturday e wa gbo ile isa se ke se pe ami lo to fe da se la da todun inu bi mo ti to tenu mo lekan tori mi mo boya network je ke gbo yen e fori jin alaji alaji e ma ja la ja o da yin lerunu ami lo tun fe ba se todun ije yi e pari ija yen kia ke to sinu tan asiko sinu gan ti to bayi mo se nwo yi o tori borun ba ti pare nsan mo onje ti to jenu ka sinu loku mu idin le mi na nje eh kolo majo mo ti mo ran memo todo mi atogi kolo majo fi ati magi ba ti eje bi ti je oni loruko oluwa ofo ni se e wa gbo ile isa Baba Ruben ni Genesis chapter 49 lo ti se pe fun gbogbo Christiani e lo ka fun ra yin oni Ruben iwo ni akobi mi eni ruru bi omi titayo la titayo agbara iwo ki yo le tayo ami niye ami egun be ami eleye nbe ati orisirisi ibi ti ota ti fofo seyan gbogbo eyin te nsunkun tan woju olohun fomo ami tin ja oyin bo lara yin loruko jesu ko pare danu gbogbo eyin ti ami o je ke le gun moto te fowo yin ra loruko jesu ami ko pare loni egbo sa bi ami eleye ba tele eyan lati nigeria lo ilu ebo eru awon to ba nbe ni omo se sugbon ti ami eleye ba pare oh my god awon to ba nbe nibi to de yen nilu yen yo ba won yo ja won le yo si ase yori ju enikeni lo e fura o ala te nla yi se ami eleye o ti tibe wole se ibi ala iko ni okunkun ti samisin la e ba mi pin oro ika kiri gbogbo aye e je ki muslimi o gbo ki kristiani o gbo e gbo sa muslimi ko ka fatia e o e ka fatia gbogun yin ba se leto to ba le pin ariru eri e ke fatia lalubarika yen e ke ni 109 e ke sinu omi fun jo mesan te ba jo pin ke fi we te ba jo bin ojo meje ni ke fi se 109 eyin te ba je kristiani e lo ka psalm 140 nitori pe satani ni baba eke gbogbo o nsi ni okunrin oni dragoni ejo nla ni ti bibeli juwe re fun wa ninu iwe ifihan ori ikejila ese ikeje si kejila se mo pe awon arakunrin wa won segun re nipa eje odu agutan ati oro eri enu won ati pe won ferun emi won titi de iku egbo mi sa oni kaluku lo ni en ta aran si mo fura o de ye mi mo de gba pe aran mi se nikan tin gbo oro iba se muslimi iba se kristiani iru ese to wu ori oje gbogbo eyin ti ami okunkun
gbogbo eyin ti ami eleye gbogbo eyin ti ami egun tin dari olore yin sibomi loruko Jesu Oluwa bi e tin pin oro yi ti awon to nilo e de ngbo ami okoko pare lara yin amen gbogbo bi ti mo tin soro lati gba mu ti bere kan ni bi mo wa nu gbo eyan osa wa na ni bi mo wa nu oko won ni joko mi o lo ara mi pe ami eleye pare o egun faye mi le ojo ti rubeni pade mose ojo yen ni ami epe egun baba re ku olori e egbon ti mose wi fun rubeni ni Deuteronomy chapter 33 verse 6 oni je ki rubeni ki o ye ki o mo se ku ki eniyan re ko mo mo ni won se ara ti pe dadi re ti ni eni ruru bi omi ni oje oni oni tayo sugbon eni to ju baba e lo ti se woli ore pe danu ni Micah chapter 17 omo kunrin kan omo Micah o ji owo baba re o ji owo e o ji gbe boyo o ya bi baba e baba e wa se pe o ni e dagbefa owo fadaka ta ko lo lowo re tori ti iwo soro re leti mi ti iwo si gegun emi ni mo ko wo yen baba e de sure fun e gbo mi sa gbogbo eyin omo te nja baba yin lo le tori pe baba yin lowo e para darada yen ti o ofu ale ni nduo de eyan be eyan ba tete jawo nbe e ma ki omo lake baje oju ojo npo firi se le gbo wole inu yin gbogbo eyin agan gbogbo eyin te nwa we egbelu enawo soke gbogbo eyin ti e ti ni nkan tunu te gba pe olodun to pase awe ramadan yo ran laanu si yin e tewo oruko Jesu e ma kesin bo se ri pe mi o kesin bo lataro e sami o oruko Jesu amen gbogbo awon ti n bere nkan iwo ni won ra wo ra se si emi o mo nti kaluku n bere nti an bere sototo da won lo n bere won amen gbogbo eni to ba pin oro yi kaakiri ti aye fi gbo iran re koni se daduo amen gbo oro yi iwo to n gbo mi to ba ti gbo ti won share to gbo iwo na share pelu olomi e je o fun kaakiri na weda ile ti suleni network n se sege sege to ba dola ma so nti ami egun nti ma fi yan se nta mi eleye le fi yan se bo se le sagan die alai lomo dojo ale bo se le sani to ti lomo die eni ti oni romo pe ranse gbogbo e lati wo bi se so lowo dolosi atona abayo e gbo mi sa sound 140 e mesan ni kokunrin ka e meje ni kobirin ka e ka sinu omi e fi yo die si ke fi we se gbagbe eyin muslimi fati alalubarika ni ke ka e fa alubarika si o bayo wu ki nkan tin se yin o le to e ka ni 109 times ke fi sinu omi ke fi we boluwa tin bi ati bemi e tin be laye ke to ri mi lola eri yin o ni se daduo je titi gba na nba gba je ngba pe je ngba amadi muslimi bi bangbe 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 je ngba duwa fe yan meta ojo yin po firi o po firi allo mo lo tin pe mi ohun sunkun ni ohun re si adol bai ki lo fe lowo olohun ojo nlo ifokanbal baba oba to fi mi lokan bale lori oke anu leni nigba ti ojo fe da nla mo ti mo ni kojo o ma lo to de lo ti mo ni ko run o ma bo to si nbo to run po ju ti mo ni o pada oke toju ojo si wa ni korojo ko tutu ko gbona ase ori oke anu yen ni mo lo le olori gbo gbo nton bere laye ateni to ba jo yen sami oye gba lodidi amen yen de lomi lohun oku meji oku meji oku meji 00 24 24 13 73 hello ni bo la tin pe eyin ara jama ni latosan le ti ko si ma tira iphone bo ba ntira imi o kabuku ko se nton tira imi to le get mi n se get ma tira iphone so gbo ma tira imi o raikali jagi aga robodo hoke na hatayaba so gba mi gbo ni woli ame to n fi ose sin yen ko pare loju ese to
ba ri ami elekeji se oya lo do loro amen eje ki video yi ofan ka ki nipa se yin gbogbo eyin te nse ero yi loruko jesu oluran lowo dide soro yin o itedo ori oke ti mo wa o fon ni to fe amen yen deni kan si lohun o kari ara jami 00 24 24 1373 ope o network o hello eleyolo o nsun lowo e je nde lo mi lo 00 24 24 1373 hello mo la ti pe mi ni ilu to wa yen eni to lo won pa orubo nibe iwo lore yin e so ti share program yi se kia kia gbogbo eyin te ba gboro ni ke share re ibukun la tele ti pa eyan gan o le daduo tori po ori ami se oya lo je eyan lori le ide re ma jeun bi omo ni le nilu to ngbe yen thank you oju ojo ti npo firi oju ojo ti npo firi eje ma dagbere ka fi iyoku si ojo mi ati lola from ghana shared ati lola lati dallas won lo ti share re gbo o tori po gba pe mi gbo aye oni so esokun adedamola ba mi gbo ami eleye to lohun oni je oje eyan ko pare adedamola yo da fun o olorun tola ibidapo olorun tola ibidapo ofo oni si o tori po n share re yo da fun o buki olu toyin smith ki lo pe yi buki olu toyin smith Buki Olu Toyin Smith gbogbo yin pata nte nfe l'Olorun o se ye ti di Sank Smith atawon ma mi tawon gan ti join e ma wori mo ngbe eto kan to ni agbara abo lagbara eni to ran mi nse o sese ki mu tutun wa fun yin lola sugbon mo npale mo lori amilu titi soji ta fe lo se nilu Isagamu be ba phone mi ku mo lo dira fun se Oluwa ni titi ojo mi ta tun pade e je ke le yo fun ka kiri bi na weather e fun ka fun gbogbo molebi ore ara ojulumo be ti se be ore te bere fun e te bere fun yo te yin lowo to gbogbo yin cameraman yin ayaworan sound engineer ijamba oni se yin o titi igba mi e ma pe mi ya thank you